Kuro ni koko gbogbo e da la la se se olorun oba ni ko
ma je ni fe ni sa ni won o ni du re o to nkan ninu awon okunrin mi ka ti bi sa na ki esogun ma foye ba mi lo opokunrin mu yawo e o so di be u dani mo ni won ti mu iyawo won mo so won di be u dani mo so wo di didirin amuku mepo be lojo igbeyawo won oko yawo se leri mo won amu bi aburo ni gege bi omo iya o inu aya dun won si yo ohun ti ri bi joko lai mo poko to hu yo o foro pa mo ni oko ibo fi di dun se wa egun be lara ejojo aya wole pelu eto loko bayi ju biri si mo laya wole pelu eto oko bayi ju biri si ohun wa wa da tele tele tojo fi sori ara kila lodo ohun igbaju if you are to what you keep I saw a lot of the baby. Oh, Dai, Apuri, Lahila, Lahila, Law. Ah, I saw a lot of the baby. Oh, Law, Apuri, Lahila, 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 ¡Gracias!